súnmọ́ bí ogbóhùn mi ọ̀rẹ́, mo lọ́rọ̀ kan pàtàkì tí mo mú wá. Súnmọ́ bí ọwá gbọ́, mo fẹ́ kọrin sí ọlọ́pọlọ. Mo fẹ́ bá ọ ní gbólóhùn méjì lórí ìwà ẹ̀dá. Ìwà ẹ̀dá ni mo fẹ́ kájọ ṣàgbéyẹ̀wò. Òkìkí mo ti bá wọn délé arọ́. Mo mọ bó ṣe ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. Mo ti bùrìnbùrìn débùdú ẹ̀dá. Mo mọgún lẹ́gbèje ìwà ẹ̀dá lónírúurú. Ẹni ọ̀mọ̀wà ẹ̀dá ni yóò mọ kàwà ẹ̀dá sí nǹkan. Èèyàn tó bá mọ̀ wà ẹ̀dá dájúdájú kò ní gbára lọ́mọ ẹ̀dá ènìyàn. Ọ̀rẹ́, tẹ́tí ọmọ bọ́rọ̀ mi bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Etí tó bá fara balẹ̀ ní jèrè ọ̀rọ̀ mọ́ bá mi ká lọ. Ìwà ẹ̀dá ni mo mú wá pẹ̀lú àlàyé ìjìnlẹ̀. Gẹ́gẹ́ bí adìyẹ ti ṣe ń bá lágbàdo ṣọ̀rẹ́, bẹ́ẹ̀ gan ni wọ́n ọmọ ẹ̀dá rí. Ẹni tó bá ń fọ́yangan sílẹ̀ fàdìyẹ ni wọ́n máa ń bá lọ. Àmọ́ ọjọ́ tágbàdo ò bá sí mọ́, ká tó ṣẹ́jú pẹ́ gbogbo adìyẹ ó pẹ́yìndà. Ìwà ẹ̀dá ní ká ṣe ni lóore ká tún ṣèrègùn ẹ̀. Mo fẹ́ kó gbà mí gbọ́. Ìwà ẹ̀dá tún ní ká búni lẹ́yìn ká tún ṣàpọ́nlé ẹni lójú ẹni. Kárí tẹni mọ̀ ń wí pàpá àdìbò tẹni níwà ẹ̀dá, ṣé kó wá ń gbálà yí ọ̀rọ̀. Ara ìwà ẹ̀dá ní pé kọ́mọ ẹ̀dá bá ọ ṣọ̀rẹ́ lóòrọ̀, kó padà wá mú ọ lọ́tàá kálẹ́ ó tó lẹ́. Ká ṣe ni tán ká tún bá ni dárò, ara ìwà ẹ̀dá nù. Ká fi mímọ̀ ni ṣe ni ká tún fà ìmọ̀ ni ṣe ni ló ń tọ́mọ ẹ̀dá hù níwà. Ojú awó gbè mí, mo sún mẹ́dàá, bẹ́ẹ̀ ni mo mọ̀wà ẹ̀dá dé góńgó. Kó ṣe gudugudu méje, yàyà mẹ́fà fọ́mọ ẹ̀dá ènìyàn, ó lè wá yẹ̀yẹ́ rẹ kó wá pé kí ló ṣe. Kí ló ṣe fóhun tẹ́nìkan ò ṣe rí, ó sún mi nínú ọmọ ẹ̀dá ènìyàn. Ara ìwà ẹ̀dá tún ni pé kọ́mọ ẹ̀dá fi dá ọ lójú pé mọ́ ọ lọ mo wà lẹ́yìn rẹ. Kó o tó kásẹ̀ mẹ́ta ìrìn síwájú, yóò ti padà lẹ́yìn rẹ, ó ti lọ. Ọ̀rẹ́ wa ṣọ́ra, ìwà ẹ̀dá ò láyọ̀lé, ìwà ẹ̀dá kì í ṣe ohun olè fẹ̀mí tẹ̀. Mo sọ yìí mo dúró ná, mo sì tún padà bọ̀ tó bá tún yá. Àlàyé ń bẹ lórí ìwà ẹ̀dá ní rẹpẹtẹ. Ojú awó gbèmí lèmi ń jẹ́, ká tún gbọ́ra láyọ̀ ó dìgbà.